tèmi ni ọmọọba Adétòmíwá láàrin ìṣẹ́jú ráńpẹ́ ẹja kélédùmarè. Bàǹtàbàǹtà onínú àlà bàbá mi tó sùnú àlà tó jínú àlà tó tún wá tinú àlà dìde àtẹrẹrẹ kárí ayé sọwádìrú sọwádìgbà sọwádẹ́ǹpẹ̀lẹ́rúgba ènìyàn nítorí lọ́jọ́ tó mímọ́ wáyé ire lápá ire lẹ́sẹ̀ gbogbo ara kìkì ire ìbà ìbà Elédùmarè akọ́dá ìbà Elédùmarè àṣẹ̀dá ìbà Elédùmarè ọba mi ọba ńlá tí ń fọba